ọ̀nà púpọ̀ nígbà tí mo rí tí ojú ẹranko kan ń dán níwájú mi. Nígbà tí mo sì yìnbọn sí i, mo pa akátá ni. Mo gbé e wá sí ibùdó, mo kó o pẹ̀lú ìjímèrè mi, mo fi iná mọ́ wọn. Mo kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo sì ti ṣe ìtọ́jú akátá náà tán ni mo ti fi ẹ̀yìn lé ilẹ̀ tí mo sùn lọ. Igbe ìlú lówùúrọ̀ ọjọ́ kejì ló sì jí mi. Nígbà tí ilé ọjọ́ kejì mọ́, èyí tí ń ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo sì sọ ọ́ pọ̀ èjìká, ó di inú igbó. Ó dé wípé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ tí ń bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà, àfi àwọn ọta ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. Mo kò rí ìṣẹ̀lẹ̀ púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí ẹran, ṣùgbọ́n àpò fi ara balẹ̀, wọ́n sáká ni. Lẹ́yìn tí n bá sì rí àyè ìbọn sí wọn, wọ́n ní wọ́n gbúrò bọ̀ níwájú mi bí ẹ̀yin ènìyàn mẹ́fà ń bọ̀. Àṣé ìwèlè olójú mẹ́rìndínlógún ni. Wọ́n pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí, ẹ̀rù bà mí, àbí mo fẹ́ máa purọ́. Ó dé fìlà erin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orúnkún rẹ̀ dé ẹsẹ̀, kìkì màrìwò ọ̀pẹ ni. Láti dodo rẹ̀ sì dé èkìtì ìdí, kí òǹdè ni. Kò sí ohun tí kò pé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ààyè ejò ń bẹ nínú wọn. A máa yọ ahọ́n rẹ̀ béèrè lẹ́wọ̀n kó bá ti rìn lọ. Orí rẹ̀ gùn ó sì tóbi. Àwọn ojú mẹ́rìndínlógún wọ̀nyí ti tò yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tí ó lè wo àwọn ojú yìí kí ẹ̀rù má bá olúwa rẹ̀. Wọ́n máa yí bí ọwọ́ agogo. Irun orí rẹ̀ pọ̀, wọ́n kì í mọ́ ara wọn. Wọ́n dún bí aró, wọ́n sì gùn púpọ̀. Wọ́n máa kan ìdí rẹ̀ bí ó bá ti ń lọ. Kùmọ̀ méjì ni àgbákò mú lọ́wọ́. Ìdà mẹ́ta sì ní ń bẹ nínú àgọ́ rẹ̀. Ìwé burúkú ni. Nígbà tí ó rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà. Ó ń bọ̀ gan-an ọ̀rọ̀. Nígbà tí mo sì wòye pé ó